Orúkọ mi ni Ìrètí. Èyí sì ni bí mo ṣe papòdà tí ọmọ aráyé ò jẹ́ kí n ṣèyá pẹ́ fún àwọn ọmọ mi. Ní òwúrọ̀ kùtùkùtù gẹ́gẹ́ bí ìṣe mi, mo máa jí láti ṣètò oúnjẹ tí àwọn ọmọ mi àti ọkọ ó gbé lọ ilé-ìwé àti ibiṣẹ́. Ṣùgbọ́n tó bá rẹ̀ mí jù, wọ́n máa jẹ búrẹ́dì àti tíì. Màá wá gbé oúnjẹ yẹn lọ fún wọn nílé-ìwé kí àsìkò bírèkì wọn tó lù. Màá dẹ̀ gbé ti ọkọ mi náà lọ fún ní ibiṣẹ́. Mo jẹ́ ẹni tí ò fẹ́ràn ká máa ra oúnjẹ níta. Kódà kì bá jẹ́ ilé oúnjẹ ìgbàlódé, gbogbo ìgbà tí mo bá gbé oúnjẹ lọ fún ọkọ mi ní ibiṣẹ́, ó ní bí sẹ́kítírì rẹ̀ ṣe máa ń wò mí. Yóò mọ bóyín, àmọ́ ó jọ eyín bíbọ́ àbùsí. Mo pe àkíyèsí ọkọ mi sí ní àìmọye ìgbà. Ọkọ mi á fún mi lésì pé bí ojú rẹ̀ ṣe rí nìyẹn. Mo fún un lésì ní ìgbà kan rí wípé ṣé irú ojú tí ó fi máa pàdé àwọn oníbàárà yín náà rèé? Ẹ̀rín lọkọ mi rín lọ́jọ́ náà. Gẹ́gẹ́ bí obìnrin, mo bẹ̀rẹ̀ sí ní fura sí ọkọ mi àti sẹ́kítírì rẹ̀. Tí ọkọ mi bá ní òun máa pẹ́ ní ibiṣẹ́, mo lè yọjú lójijì sí ibiṣẹ́ náà. Mo ti ká àwọn méjèèjì rí ní àwọn àyè tí ò jẹ́ kí èèyàn bá ọ̀gá àti òṣìṣẹ́ rẹ̀. Mo ti bá a níbi tí ń bá ọkọ mi de táì rí. Ó ní ọjọ́ tí mo bá a níbi tí ń yan nǹkan lórí ọkọ mi. Ó ní ìdọ̀tí ní bò òun yọ. Inú mi bàjẹ́ sí gbogbo eléyìí. Mo pe àkíyèsí rẹ̀ sí wípé mi ò fẹ́ràn gbogbo eléyìí. Ní ọjọ́ 13 oṣù kìíní ọdún yìí, ó jẹ́ ọjọ́ ìsinmi. A ti jẹ oúnjẹ àárọ̀. Àwọn ọmọ mi ń wo kàtúùnù ní ìyàrá wọn. Mo lọ bẹ̀ wọ́n wò láti yín ẹ̀rọ amóhùnmáwòrán wọn kalẹ̀. Ìgbà tí mo kúrò, wọ́n á tún yín sókè. Mo wá nà wọ́n fún àìgbọràn. Ọkọ mi gbọ́ igbe wọn, ó pẹ̀tù sí wọn lọ́kàn. Ọ̀sán ọjọ́ náà, mo dáná tán. Mo ti gbé gbogbo oúnjẹ sí dáínì. Mo pe aṣọ́géètì lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kó wọlé gbé tọ̀dọ̀ rẹ̀ nínú ilé ìdáná. Tó bá ti wọlé, mo lọ òkè láti lọ pe ọkọ mi àti àwọn ọmọ wa jẹun. Àwọn ọmọ láwọn jẹ nítorí mo lu àwọn. Ọkọ mi náà lòun ò jẹ. Mo bú sẹ̀rín. Mo ní ebi máa pa bàbá àti àwọn ọmọ o. Mo kúrò ńbẹ̀. Ọkọ mi àtàwọn ọmọ náà bọ́ sísàlẹ̀. Ọkọ mi sì lẹ́nu pé aṣọ́géètì kó lọ lè bóun gbé fáìlì lọ fún ọ̀rẹ́ òun kan ní síríìtì kẹta sí ọ̀dọ̀ wa. Lẹ́yìn èyí, mo rí tí òun àti àwọn ọmọ kan dúdú. Ó ní torí mo nu àwọn ọmọ òun á gbé wọn jáde lọ lè ra ice cream kí n di oúnjẹ mi mú. Gbogbo wa jọ bú sẹ̀rín. Ó ní mọ́tò tó wà lọ́dọ̀ mẹkáníìkì lòun máa gbé òun àti àwọn ọmọ jáde nílé. Èmi bu ìwọ̀nba oúnjẹ tí mo fẹ́ jẹ. Mo gbé yòókù padà sínú ilé ìdáná sínú fìríjì. Oúnjẹ yìí ni mo jẹ lọ́jọ́ náà tí mo sì papòdà. Ọkọ mi ní Káúsárà Àníkẹ́ ọmọ bíbí Sùrájù tí gbogbo yín mọ̀ sí Káúsárà ọmọ Yorùbá. Ẹ wá dákun torí Ọlọ́run, lẹ́yìn tí ẹ bá gbọ́ ìtàn yẹn tán, ẹ má gbàgbé láti bá mi tẹ ìfẹ́ràn àti láti bá mi kọ́mẹ́ǹtì àti láti bá mi ṣíẹ̀ rẹ̀. Ẹ máa retí apá kejì. Ẹ ṣeun.